tu vois. Eh, elle dit que les séries. Attends, t'es venu. Attends, t'es venu. C'était où le joueur? Qui est le budget? Moussa Dogo. Moussa Dogo. Où est le budget? Où est le budget? Où est le budget? Où est le ta lo gbe ibon yen fun yin bon te nlo yen bo le ti ri bon yen ma paro mo le ba yin soro ma gbo mo le ba won soro nbe to ma fi esile ti wa ma lo ta lo gbe ibon yen fun yin to ke lo nga obi ta lo gbe fun yin ma paro ma ko wa wa la eh iwo gbo yoruba dada bi okay ta lo gbe ibon yen fun won ki lo ruko ti e eh eh arupo mi okay Sunny Adam Sunny Adam okay ori ibo yen Egbo ile oni. Egbo ile oni bo. Okay. Egbo ile oni oni. Okay. Egbo ile oni. Egbo o wa jama o file ni Abule ni Gawo. Egbo yen wa la Abule bayi. Ki awo. Ni Gawo ni Abule te egbo yen wa bi. Oni e. O to gba o de boy ti wa lowo yin. To. Ye na ni mi omo. Ni bo ni o tiri ibon yen. Won gbe ibon yen ko nse ibon ton nse ni ile Yoruba yi. Ibon yen o je bon lanla ti awon ton se lati boya le yibo tabi loyinbo na tin se tabi eleyin odi pa lo ji dowo ti ye bode yen pa lo ji dowo bode o inu ma ni roma wa de hebiga anja wallahi allah ojo len anja se bo do ko wakili lo gbe bon yen fun yin se wakili lo gbe bon yen fun yin hmm hello tu m'as wakilu abi hein omo wakilu mo emi kese omo wakilu o ki je omo wakilu but e mora omo imba joko alafia o wa be na ni abule mi ga omo wa wa muti wa konkon a ba jama wakilu a joko ki o ja ba jo ati pari gugu eyan o pada ni abule o ise kile nse gogogon yato si kon to ka ko do se nkan te se le ni se wule nse gogogon Eh? Ise wo lo nse? Iru ise wo lo nse? Ni Abule. Eh. Wonder Malu. Okay. Mo se oko. Okay. Ta lo ni Malu to nda yen? Emi fura mi mo ni. Wo ba re lo ni Malu yen? Ni won ko si won na nda Malu ni. Oni Malu. Malu kekere o me ile. Me lo ni Malu e. Malu kekere ni Malu ni me wa. Malu kekere lo ni ni beyen. Me wa. But kile n fi ibon se iwo. Ise kini won se loko yen? Omo sise ile ni. Omo sise ni. Omo oga re ni o. Okay, down so fun mi. Nigba te ti bere ki lo mu yin debi ki le nfi bon se ngba te pe malu le nda. Ori oga ile omo sise ni o. Mm. Laaro mo wa agbo malu. Mm. Mo se sise oko. Mm. Ya fatai o wa ba mi agbo malu. Mm. Ajoko. Mm. Anje o anje faji. Mm. So imba ya fatai o de pada abule. Mm. Emi na mo pada abule. Mm. Ba mo ti de abule. Mm. Ya ma ti zofu alagbada ile o ti bere ija. Mm. Yoruba baba idibo o ti ba baba idibo ni loko. Mm. Ija o ti sele. Mm. Ama Yoruba o ti mu alagbada ile. Mm. O wa ni gawo. Mm. Lo so to emi na iduro wu lowo. Nba mo ti lo mo ti ele ati di ele nba yi. Ore mi to gbo Yoruba dara yi. Nbo lawon ibon yokun to mo to wa. Ma de ni kon fi esile ko ma lo. Ori baba, mo se figilante. Nibo ni mo wa, mo se figilante. Mi o ni ibo lowo. Da na ko da abule mi ni ibo. O ni ibon lowo. Wallahi, o ni. Nbo la abule je wa nibe. Se abule na ti babon, ya abule ta lo ti babon. Ba wu ni abule mi gbo. Abule ta na ti babon yi ninu yara ta na ti babon. Abudu ebo ele. Egbon e lo ni bon. Egbon ni lo ni bon. Egbon yen kon bo lo wa. A fi le ni gawo ati be wa. O wa ni gawo. Eh. O si wa labule yen abi. O wa abule. O da. A ma je lori e. O da bo. Love is a must, but relationship is by choice. Tell your neighbor, I love you. But that doesn't mean I have to make you my friend. Hey! Anybody that is not making you better, that is making you bitter, let them go. You are the CEO of your life.
You have the right to invite, delete, and terminate. Even on Facebook, it's not everybody that you have to accept their request. Hey, some people you must delete. Hey guys, thank you for watching. Hope you enjoyed the video. Thank you so much for watching. And quick reminder, don't forget to subscribe, like, comment, and share with friends. Thank you so much. I love you. Bye-bye.